Eba mi o mo beyin loruko Oluwa okan ti mo fe o ti fi owo alagba mi loju bayi o si ti gba wi pe ko si eni to le mu no to bi yo ti egun aye gbodo mo to payan on lo sun mi de iti mo wa se mo dake titi mi o le pa mora mo lati aro ojo lati gba ti mo ti fi oko mi lo ti je eni ti oju o pe be kan iye o ti e wa dun mi e kini o le je ise iyawo lodo oko to fi je bi pe for almost 30 years 31 years o jara about bayi mi oko mi o gun si pe ko fun mi lowo nje ko fe mo bi mo se nje bi mo se mu ila yi lo la fi bi mo lo to ke se gbogbo wa lowo e ko da set meji trasa meji tan mo ba lowo e lo to sugba agba pa ajo ma fi owo wewo ni Olorun ti wa gbowo e osoke ti o ye ko wa bless ni toju mi lo di ija loni ija lola oko mi o ni gbele mi o mo bi ton sun mi o mo bi kokon e gba mi gbogbo eyan o e gba mi o ta ba n gbogbo awon obirin ku awon obirin ku orisirisi kan ti ko ma ba di kete mi na ma ba di pe olokun won ni mo to pa o n lele ti mo n se yo tere mi ko kankan mo bayi ibi to ba ma ja si ko si ja si ni nisin bayi okay a fe ra lati 92 o mu we divorce wa ni 11 years ago okay mo be ti mo ni mi o koko je nse yawo keji omo loro pe olorun gun mo ti jade wa iya mi la ko bi me iya la ko fe meta ni baba mi gbele yawo iya mi lori temi si bi kan atawon omo je ka mo onje ta fun wa ni nkan ta ma ma je at least let me know where the no be ti mo ni mi o koko je nse yawo keji omo loro pe olorun gun mo ti jade wa iya mi la ko bi me iya la ko fe meta ni baba mi gbele yawo iya mi lori temi si bi kan atawon omo je ka mo onje ta fun wa ni nkan ta ma ma je at least let me know where the next meal will come from ko se ki wa ti awo ele ni peaceful life omo kunrin yi ko o nu plan lati ni yawo meji o bura fun mi ko ni fe awo meji lowo lowo mo je soro e church member mi omo prayer group mi o lo wa ninu ile oko mi lo wa ninu ile die si timothy die si osho omo pa emmanuel akiyen ni osho si ile baba e wa ni number 26 eyan lo nbinu street oshodi o ti fi tamu meje lo ti fi se vice chairman sode solo mi o ri nkankan o le mi saisa tori pe mo ni ko fara alu ni mo ti a se program ta ti re mi tinubu aya rere to ni ka se nkan fa awon ara alu awon abirun ati ti fun gbogbo awon to ni ka fun tan gbogbo awon to wa dibo fun awon ara alu mi awon arugbo awon iya agbalagba awon baba mo ni oko mi ja fun mo ni rice ka fun won lororo ororo lokunle be ba rice lokunle yi ha dai sine ko walk me how to ni se mi mo fe so fun ko fun won ni ko fun awon people yen emi o si ba na mo mi na kuro be latoju na ni mi ti debe to fi se second term ko je mbo be o gbogbo picture mi na ti ko kuro lo so di so lo ninu council titi to fi se second term e tan o ko picture ni ke si be as wife of the vice chairman illegal wife illegal marriage la se o ki se pe mo dede be lo le oko o a court for du merin ka to se yawo o ejo igba mi tori olodun ki ti awon omo ti mo tun gbokanle ko je ra awon omo na bi ma ma ri won ebe ni ma de eya mo mi na kuro be latoju na ni mi ti debe to fi se second term ko je mbo be o gbogbo picture mi na ti ko kuro lo so di so lo ninu council titi to fi se second term e tan o ko picture ni ke si be as wife of the vice chairman illegal wife illegal marriage la se o ki se pe mo dede be lo le oko o a court for du merin ka to se yawo o ejo igba mi tori olodun ki ti awon omo ti mo tun gbokanle ko je ra awon omo na bi ma ma ri won ebe ni ma de iya ton fi sun mi o mo ha ta awon omo fi lele awon omo to je pe laye si gbogbo alamo bi youth bi o bi esu se n fe n lo won si je ki ma tojo awon oda na fi mi se ourself kan ma fun mi lowo nje ile ma ri kim na le ma ri nkan je nbe dai si ko o nu oni fun mi o na fi ki ijoba gba omo lowo mi fun afi ki ko tun gbo omo sa ki ko tun gbo omo sa o ni ti mi ba ti ko ti ba ti ko omo sile o ohun oni na won lo sun o ani je lo to lo to de ni bi eya plus lo fi sa lo ti o fun wa lo je ti o fa ni ti mi idi ti mo be si ni be toro owo kiri ko to di pe mo gba pe o da na ko mo pe bi o ba ti e pa mi ki bi ma po mo kan mo mi le education e gba mi eyin eyan mi lo mo fe so nbe isanu mi en to ba mo address ja isi number na phone number re 08 334 8049 08 334 8049 orúkọ rẹ̀ ní timothy dáì sí ọ̀ṣọ́
awon me yin tinubu ni gbo baba rere ti ni oga awon mi wa mo bo ti e ti je gbo awon ore gbo na toju yawo wo mi mo ti mo fi se o e ba mi pon pe mi ba mi dele na commission o do ti se commissioner ni o ti se pe tinubu ni o senator na pe ni se e ba mi pe gbo nkan jo kan ba ni be o e bi npa ni e sanu me ma je nku o e jo aye eyan araye mo fe se akosile nitori ojo waju ni duro nde waju nde jo nde yin da so igbese aye ko patapata gba ni igbese aye ti mo do oko ti mo fe lataro ojo ko fe igba kankan soju mi ikolo ni oro lola won ni ko ni ko ni je keyan joro la emi si ti pinu forara ni na bi pe kaka kile ku ile wa sha ni iti o mo ma wa ma fi so pe won ri mo dupe saro ni gboro o ya were abi won ri o ku se ti ti ko dit o bo no se yo le fi be okore ni mo ti fi be okore ti mo fe ti mo bi gbo mi ni mi fun dai si ti mo ti o so if past vice chairman o so the solo local government now the TPL Lagos state ko ba lati fun mi ni ohun ti ma ma je o ni won ti ko mi kiko to ko mi ti pati pati ko to fi ti pati pa ko mi tori po fe fe omo ojo ti ijo la won o ba temi na ni o ba ilana olorun mo ba ti mo si bi pe oro oran mo mo ni mo gba lati ti se yawo keji dai si ko o gbe mi na court ti pati pa o divorce mi o si wahala mo ti pe leni mo ni mo fe ra won omo ni do mi so idi ti mo fi pe awon omo ti mo fi ara awon omo fun toro to ti lo agbara o ti fi ba awon omo lowo mi idi ti mo temi te fe fi se ni pe ka awon omo mi le mo iku to pa ni mo fe kan wa nbe laarin o pe awon omo ti mo fi ara awon omo fun toro to ti lo agbara o ti fi ba awon omo lowo mi idi ti mo temi te fe fi se ni pe ka awon omo mi le mo iku to pa ni mo fe kan wa nbe laarin ose ton ba ti de ma te kini fun ma si so oro fun ma le sadura fi ti ba ti sadura ikuti ba ma ku mi o fe ki o de ariyan jiyan dai si ti mu ti omo te ni ola oso ti ile baba re wa ni number 26 eyan lo binu street oshodi o lo se ku pa ni awon omo mi gbogbo ẹbí omíyalé gbogbo ẹbí ọ̀ṣọ́ tí àwọn ọmọ mi bá ti tó láti gbọ́n láti lè handle situation yẹn mo bẹ̀yẹ yẹn abiyamọ àgbáyé àtẹ̀yẹ ẹbí mi ẹ bá mi ṣàlàyé fún wọn ẹ sì jẹ́ kọ́ wọn wọ́n tẹ̀ kí ní àlè sọ tọ́lọ́run bá gbé wọn ga láyé bóyá wọn á béèrè kú tó pàṣẹ àwọn lọ́wọ́ bàbá àwọn àmọ́ ṣá ẹ pa òbóró mọ́ emi gan o ni ireti kankan mo lọwọlọwọ ba ile inu ṣọọbù ti mo n sọpọ oni ṣọọbù ti naa fẹ gba ṣọọbù ṣọọbù abuku mo ti bẹ titi ọdun o ni kankan to fẹ fun mi oun ba bisikiti bi wọta gbogbo ti mo n takiri ki n ya 10,000 lọwọ rẹ lónìí ki n ya 2,000 lọwọ rẹ lọla ṣe mi nìkan ayé mi náà wà ní ti sukaluku náà bí kéèyàn má kú kéèyàn má tẹ kéèyàn bá ti tẹ ká má kú náà ikú ó sì yà jẹsẹ lọ wọn ní kọrọ ayé ó sọ jẹ kọrọ ọrùn lọ irọ ni bí ọba wà kọrọ ayé táyé òmo tó pààyàn ìyẹn ló burú jù ìyẹn ló burú jù bí ọba lọ sùn ibi lọrùn ó tún gẹ ẹ ṣe ní tí mo ní kí n sọ fún èèyàn máa ráyé wà lẹ báwo mo ní bá dé láàrin ọsẹ lágbára ọlọpàá ọlọrun bá lọ rẹ mímí bí ìgbà tí ìṣe tó ń wà nínú mi torí tó ń wà nínú tí mo fẹ́ lò ó ti wà lọ́wọ́ mi mi ò ṣẹ̀ṣẹ̀ lọ rà bí mo bá lè rí orí ọ̀fẹ́ gbà pé káwọn ọmọ yẹn sì dé torí pé mo ní káwọn ọmọ yẹn dé láàrin monday sí tuesday tí ò bá tún ṣagídí tí wọ́n jẹ́ káwọn ọmọ mi dé mo máa bọ̀rọ̀ lẹ́nu mà á sì ṣàlàyé fún wọn jù bẹ́ẹ̀ lọ.